Make any pastor no pray right now. We don't need prayer. Una no sabi mountain pass us. Some of una na ordinary pastors una be. We will be pure holy self. We dey open our mouth with the talk. So please, every pastor respect yourself. So much pain when I saw the release that it was an attempted attack and nothing happened to anyone, and some people are in the hospital right now. 3 people are dead now, right now. I've spoken to a lot of people from my town, my cousins, my uncles. Presently, my cousin, like 3-4 of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. And if you pariwo fún government, the same way you know, never have vision link on your saying. The same because to check is the reason why I have blast all these useless religious people. See, I have big say natural person. See, people are actually talking about to fail low for you. And you know, you know, the boss that let me vision. Oluwa so ka sọ Sunday go ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. O jawo be wọ́n send the video man yẹn sí mi idiot oni dia ilé ko lọ bá. As it is now, the homes are no longer safe. Churches are no longer safe. Mosques are no longer safe. Farms are no longer safe. I think the only safe place that we think or is obvious that is safe now is American Embassy. Whether we should go and occupy American Embassy in Abuja and occupy American Embassy in Lagos, so that my father, Asiwaju Bola Ahmed Tinubu, will know that there is more than emergency need to seek for international help. There is no need for packaging. We have appreciated the president for at least coming out to say something. But now, we are agitating for the president to act. Agbára yín ò ká eléyìí mọ́, ipá yín ò ká. And our leaders that are supposed to be mounting prayer on the president are busy disgracing themselves. Look at what they are doing. Fighting, attacking themselves because of 2027 election. Shameless bunch of leaders. Asiwaju Bola Ahmed Tinubu, we are no longer safe. Take it or leave it. This is not a time to show that I will do it. This is a time to prove that I have to do it. In church, in a CSC church, bandits get inside there. So where is safe? Whoever is managing that official Asiwaju Ahmed Tinubu's page, John, we are not looking for updated news. We are looking for updated news on actions concerning our insecurity. You can imagine, we are talking about insecurity and we are talking about people that are decamping from one party to the other. Why are you people so insensitive? You promised to protect every common man in this country. And obviously, like I said before, and I will repeat it, I fear nobody. The only fear that I have is the fear of failing my own country and not lending my voice and not feeling the pain of the citizens of my own country. President Asiwaju Bola Ahmed Tinubu, cover this shame and seek for help. This is already a failed, woefully failed attempt to curb insecurity. Everything that you have done is not yielding results. So if it is not yielding results, go and seek for international help. Life is give and take. The wicked that is parading himself up and down, it is give and take transaction. Obviously, I can conclude to say that APC is the one that sponsored this man to sing Were Laughing Wo Were, because Asiwaju said it, that Nigerians don't listen. They take compliance as inconvenience.
So wicked was planted in our lives to torment us, to bully us. So wicked is a compensation for political achievements, and we are the price. If not, nobody will bring an animal in human form to come and be disrespecting democracy and disrespecting the presidency. So if it is our mineral resources or whatever everything is talking about, we have never benefited. Let them come and take it. As a matter of fact, Nigeria does not seem like a country that can manage democracy anymore. So everybody, is better we all come home. And the ones that are home, we should march forward to DSS and seek solace there. So we should march to either DSS office or we should march to American embassy. That's the only place that seems safe. At least when we are under the guidance of Trump, we can sleep with our two eyes closed, and we will not be worried that fellow Nigerians like us are not safe. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Wọ́n lẹ́ni tí ó mọ̀nà máa ń béèrè ọ̀nà ni. Mọ̀nà ilé, you don't know it. We have prayed for you. That is all we can do. But we bold to tell you that you should seek for help. If other people are lying and deceiving you because of whatever, we as mothers, we will not. I saw somebody like my own grandmother running in church for her dear life. I saw a young girl and young boys like my own children running helter-skelter for safety. We are one with one blood. So we shouldn't keep quiet if bloods of innocent citizens are being shed for one person's personal greed or incompetence. Please, I don't mean to be rude, and I don't have the genuine intention to be rude. But the level where some people will do some things now, I will be intentionally rude, and I will stand on the fact that I am frustrated. That's why I am rude. I beg, make any pastor not pray right now. We don't need prayer. Una no sabi mountain pass us. Some of una now ordinary pastors una be. We will be pure holy self. We dey open our mouth, we dey talk. So please, every pastor, respect yourself. Shut your mouth up if you cannot act. I grew up, I was born in Methodist, raised in synagogue, and I am a CSC. So I know Christ, and my mother is a staunch deeper life. So when you people are talking of Christ, some of us will know God in totality. But there is time. Bible says there's a set time and there's a meantime. Nobody should raise altar of prayers for us now. What we need is action in our voices. Speak to power. Act to power. Don't hide under any form of cowardness and say you are a man of God. You cannot shout, you cannot insult. Insult him if you have to insult. Lord, for what anyhow, anywhere where you go cost us, let us face this battle. It is the battle of our country. It is the battle between us and our leaders. I know Tinubu is not an excuse now. They're not going to give me contract. It's not an excuse now. They will not give me appointment. It's not an excuse now. I am an actress. They will block me. It's not an excuse now. I don't know what you now define. Because as a Christian, you are not supposed to be partisan. And those of you are boss. And your ballot the Monday morning, National Assembly. And you need party in a convention in the Kokok Babelo. Rifa Kokon Diba yo. Riore Kokon Pebai. Ri Kokon She. If APC start convention, now those obas go carry their two left leg waka. Contract obas. Things are scattering now. Shebi, they have started to say that they have used tribalism. It is Yoruba. But my Yoruba obas. They are killing innocent children, kidnapping children in school. But you will lead. People have not seen anything to do
You have not seen anything to do concerning this banditry. But we that we are praying and fasting, we will still open our mouth to talk whilst we are praying and fasting, to prick the conscience of our leaders, to make them understand that this is the time of action. Make anybody no pray, we don't need prayer. We are not supposed to be pray past some of us, but our mouth will not shut. So you people should drop this hypocrisy now. If everybody will march forward, or everybody will lend their voice and their action, the issue is there is fire on the mountain in our country. We don't need prayers, we need action. We have prayed enough. Countries who are not praying are safe, sound, and protective. So let us leave this religion aside. The greatest part of this problem we're having now is religion. Muslim, Christian, this. So please, any pastor, I go look your face and not send your mama. Nothing where any pastor feed to anybody. All of us go with it. All of us get God. All of us get mouth to pray. If not fast, we sabi. If not to roll for floor, we sabi. If not to sleep for mountain, so me. So everybody should open their mouth and talk now. Me, any pastor will open mouth. Who tell you go lọ rabon? Ṣebí bad. Baba Tinubu Mùsùlùmí tó jẹ́ ìwà wọn tó wà náà Mùsùlùmí ló wà ní Baba Tinubu. Ẹ má jẹ́ ká parọ́ Yorùbá ní gbogbo wa. Ó ti dojú ẹ̀ báyìí nísìn. Gani Adams wà ńbẹ̀ yẹn, àwọn èèyàn jagunjagun wà ńbẹ̀, Sunday Igboho tó jẹ́ ọmọ Yorùbá wọ́n lè kúrò láàrin ìlú. Baba Tinubu lajú sílẹ̀. Baba Tinubu ní parí ìjọba ẹ̀ lágbára Ọlọ́run. Àdàbí ìṣàkóso èèyàn. Baba Tinubu ìdìbò tó ń bọ̀. Wọ́n máa fi ayé lẹ̀. Ìwọ́n tí wọ́n tiẹ̀ sínú ilé òun dájọ́ bọ̀ àwọn ọmọ tiẹ̀ ìwà àtìyàwó ẹ̀. Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ, wọ́n pa àwọn ìyá oníyàá. Ẹ fẹ́ bí pa wọ́n, ẹ fún wọn lóúnjẹ, ẹ fún wọn lómi, ẹ tún fún wọn ní ìgbé àlàáfíà láti dúró sínú ayé. Sọ̀rọ̀ Baba Tinubu ní dáadáa, ẹ tó ń sọ ìpò ìdíjì ló máa kú tọmọtọmọ. Gbogbo sọ̀rọ̀ Tinubu ní dáadáa. Ó gbèjà ẹ̀ pé ìjọba tó ń ṣe dáa, ìpò ìdíjì lòun àtọmọ ẹ máa kú. Àwọn ẹni àwọlé fún ọmọ àtọmọ ẹni. Ọlọ́run dáwọn èèyàn sílé ayé ẹ̀yìn fún mú owó yẹn fi pa wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ olórí ó jẹ́ resign kúrò bẹ́ẹ̀ tó bá lè ṣèlú. Ṣé gbogbo ní kó jẹ́ pírẹ́sìdẹ̀ntì olórí burúkú wọ́n lè wá jẹ ni? Ìṣèkínlẹ̀ kí n máa wo orúkọ báyìí. Ṣé orí burúkú bá bàbá rí ni? Ṣé àná wò pé Yorùbá ni á sì fọ́ kí Yorùbá ìgbẹ́ ló wọ́ sí jù? Mo orúkọ báyìí. It's too much. Commander ṣe chief of armed forces. Àwọn èèyàn ló dún ẹ. Ẹjọ́ bọ́ sínú ọ́fíìsì. Ẹ wú àwọn obìnrin látàná. Iṣẹ́ àwọn ọ̀gá fẹ́ ṣe mọ́ báyìí. Gani Adams yẹn kó pé kó kúra kí ní bágínà tó fún kán. Báwo ni kúrúkú tí bàbá yìí náà ṣe nìyẹn? Wọ́n gbọ́ síta mo play fídíò rẹ̀ nísìnyí. Bàbá Gani Adams wọ́n tún gbọ́ síta pẹ̀lú bí kò ṣe rí bàbá yẹn. Sọ yẹ kọ́ níbẹ̀, ẹ mọ àjẹ́ńdà táwọn fún ìní. Bàbá ilẹ̀ Yorùbá ni Arógundádé. Yorùbá máa fẹ́ gbà. Bàbá Arógundádé kálẹ̀gbẹ́ wọn. Bàbá Arógundádé táwọn náà jẹ́ APC ẹ̀rà. Wọ́n ti jọ sọwọ́pọ̀ báyìí ní ìsinyìí. Kí wọ́n kó ìbọn fún wọn kí kálukú gbogbo ìlú gan ló yẹ ká kálukú wa máa. Ayé ìtìmọ́ wọ́n gbé dání sọ́wọ́. Wọ́n fẹ́rẹ̀ tó wá jáde àwọn olórí burúkú kan jáde wá ní ìjọba Tinubu ló dá bó òjijì ló máa kọ́ orúkọ òun. Gbogbo ẹ̀dá tó jáde tó máa ní olúkú ìdúrà kò tún ṣe ẹlẹ́ẹ̀kejì bó òjijì ló máa pa àwọn tọmọtọmọ. Àwọn ọlọ́mọ bó ṣe ń gbé ilé àwọn yọ níyà. Bó ṣe fìbọn fọ́ inú ikùn àwọn ìyá arúgbó. Wọ́n ti jẹ́ ìgbàgbé. Jẹ́ni tó sábà àwọn olórí burúkú kan náà ti jáde wọ́n máa kàmpé. Tinubu ikú òjijì ló máa pa tọmọtọmọ. Àwọn ẹni oṣù náà ló gbé wọn sí ayé ló kù. Wọ́n sí ayé kọ́ wá lo ayé tí wọ́n ní. Fún wọn ní ìgbà tó ń bá tó fi kọ́ sí anybody. Ẹ̀fẹ́ fún wọn ó tún fi kún wá wọn kiri. Kí ló lè tó yẹn? Kí ló lè tó yẹn? Buhari olórí burúkú tó ṣe tiẹ̀ tó ló ti lọ yìí. Bí bàbá Tinubu yóò tiẹ̀ nọ́pọ̀ lọ ní. Bí ẹ̀wọ̀ ó máa fà ní ilé ẹgbẹ́ kan ni. Lọ́gbọ́n ayé yìí máa òun máa kúrò bẹ́ẹ̀ ni. This thing is getting too worst. Everybody wá báyìí. Gbogbo ọ̀gá bá ní ìlànà máa bí jà. Tí yóò bá ti Gani Adams, ọwọ́ àwọn bá ti tà máa pariwo kí Gani Adams wá gbà wá. What's worst? Bàbá yẹn sọ̀rọ̀ o, in fact, ó ti ẹ̀ yọ sẹ́nu. Ó ní kò sẹ́ni bọ́dì. Tí wọ́n bá ti Gani Adams, tí Gani Adams bá dédé bọ́ta. Bàbá Gani Adams tó bá tẹ̀ lọ́ra àwọn nǹkan tá à ń sọ yìí tó bá tún rí wọn wọ́n tún lè arrest wọn pé kó fi rà á. Ìgbà táwọn ọkọ mi ṣe nìyẹn. Kò dé àwọn méjì gbogbo alárí wọn mọ́ ṣe ń gbébọn dání ẹ jẹ́ káwọn náà lọ rà bọ́n dání. Ó wá kù sí pé mi ò mọ̀ yìnyín ẹ jẹ́ kí gbogbo wa lọ rà á
tílé méjì bá wù kọ́ bá àwọn díẹ̀ ṣẹ̀ṣọ́ ló kú ẹ release everybody. àwọn èèyàn tí wọ́n bá ṣẹ̀wọ̀n lọ́mọ bá bí. ẹ jẹ́ kí kálukú wa náà lọ gbébọn dání. Ọlọ́run àrẹjọ dá pẹ̀lú àwọn àpò yìí. Still is there wọ́n ti jẹ́ báyé wọ́n ti pa Nàìjíríà jẹ́ tán wọ́n ti bẹ̀lú jẹ́ tán. Lórí burúkú àpẹẹrẹ ìjókòó sí wáyé ó jókòó sí Aso Rock ó bẹ̀rẹ̀ ní president aláìnítìjú bàbá wèrè yìí. ó ṣe ẹ sọ pé ẹ̀yin náà ẹ lọ wá àbọ̀ rà o tó bá yẹ pé ìbọn yẹn ló máa ran kálukú ló ń gbébọn wọn ò fi kùmọ̀ pa wá wọn ò fi kankan pa wá ẹ̀yin náà ẹ lọ ra ìbọn o ẹ gbébọn dání. ìyá kan pariwo síta láti jọ tó bá sọ tó wà ní kó ṣe kínní àtọ́lẹ̀ àtàsúnmí kí kálukú lọ rà ẹ tá a bá dẹ̀ para wa dé ńgbà náà a máa ròyìn àwọn tá a bá kù. ẹ má jẹ́ kó ra ẹ má jẹ́ kó ra ẹ fi wọ́n lẹ̀ ó kù díẹ̀ báyìí kan tó tẹ́ ṣòye yìí ẹ má jẹ́ kó ra ẹ fi wọ́n lẹ̀ wọ́n. Tinubu bá síta ó ní àwọn wà okay everything wà okay. ẹ mọ̀ kọ́ ẹ jẹ́ kí mi sọ̀kọ̀ fún yín tẹ́ bá wúlò fi sílẹ̀ kò sí security ọ̀fán ó yẹ kí Tinubu Nàìjíríà gan olè di 2027 Nàìjíríà olè di 2027 Nàìjíríà gan olè di 2027 tẹ́ bá notice attack on people yìí ṣe ní ìsìn ṣòye yìí látìgbà tí Amẹ́ríkà ti sọ̀rọ̀ ni wọ́n people ti increase attack wọn ṣòye yìí wọ́n fẹ́ yẹ ká Amẹ́ríkà wọ́n gan fúlàní fẹ́ yẹ ká Amẹ́ríkà wá ṣòye yìí wọ́n mọ̀ nǹkan wọn ti strategize ṣòye yìí wọ́n ti ready fèrè ni wọ́n ń dúró de gbogbo èkó yẹ gbogbo ìtọ́ sọ pé kíni yẹ wọ́n ti ready yìí ṣòye yìí ṣáàdì ní ìsìn ẹ wọ́n ṣe ló ń pa àwọn èèyàn ní church wọ́n ń provoke Trump yẹn wọ́n fẹ́ kó wá kí gbogbo ẹ̀ dàrú kó wọn bá nǹkan tó wọn máa bàjẹ́ kógun yẹn ṣẹlẹ̀ ni òtí bí táwọn èèyàn ò ti gbọ́n ni pé ẹ jẹ́ káwa náà dìde àtọmọ wọn àti ìyàwó wọn ẹ bẹ̀rẹ̀ sí pa wọn. anything tẹ́ bá nílẹ̀ máa fi jà anything tẹ́ bá nílẹ̀ máa fi jà ara ìjà ló ní wà. ìbá tẹ́lẹ̀ lè sọ fáwọn èèyàn ṣe ti níbẹ̀ tí mo lè sọ fáwọn èèyàn bẹ́ẹ̀ nígbà tí lọ join OPC lọ sẹ́ra wọn àbẹ̀lá tó lè mú dání tí wọ́n ti sẹ́pọ̀ bẹ́ẹ̀ lójú wọ́n ti ní láti lọ dira wọn. àwọn pípọ̀ ìbẹ̀rù wa wọ́n bẹ̀rù wa lọ́ máa fi ń wá lóòrù ṣòye yìí ṣùgbọ́n àwa là ń ṣojo ọmọ Yorùbá ló ń bọ̀. ẹ mọ̀ kọ́ ni ọmọ àtàkì ni gorilla wọ̀ ni wọ́n bá yín jà. nǹkan tí bàbá Sunday Igboho ń jà sí ṣé kò tí wá sí ìmúṣẹ báyìí nǹkan tí bàbá ń sọ. ó ti wá sí ìmúṣẹ náà ní ìsìnbáyé sìn wọ́n dìlé àwọn ó wà lára àwọn tó ìgbà tí US ní pòun bọ̀ wá sí Nàìjíríà gbogbo nǹkan tí wọ́n ń sọ ó tún wà lára nǹkan tó tó dìlé US láti má jẹ́ kó wá sí Nàìjíríà because wọ́n ń pariwo ó fẹ́ wá jí resources ṣé resources. ṣẹ́rí Amẹ́ríkà ẹ̀yẹ sọ fún yín Amẹ́ríkà ò kí ń pariwo ṣẹ́rí ìtọ́jú sọ yẹn iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ ọ̀ ń bọ̀. ẹ wò kó tó ọ̀sẹ̀ méjì ẹ kọ́ jí ní pé Amẹ́ríkà ti wọ Nàìjíríà wọ́n ti ba ẹrú ẹ̀ jẹ́. Amẹ́ríkà gbogbo àwọn tó fẹ́ Amẹ́ríkà ò kì í sáré. màmá wọ́n ń bọ̀ kò sí nǹkan tẹ́lifọ̀dì lè ṣe wọ́n ń bọ̀ kò sí nǹkan tẹ́lifọ̀dì lè ṣe wọ́n ń bọ̀. ṣẹ́ni fídíò yìí ló máa ń fún ìyàjẹ́ wọn. ó ti dé US ọ̀tọ̀ ọ̀rẹ́ ó ti débẹ̀ wọ́n ti ṣó rẹ̀ ó ti débẹ̀. Amẹ́ríkà ti ń jà nìyẹn bá ti ń pọ̀ tó sponsor àwọn pípù yìí. Amẹ́ríkà ti mọ̀ wọn. bẹ́ẹ̀ni gbogbo àwọn tó sponsor wọn tó bá ti ta wọn tán ebi máa pa àwọn èèyàn máa lé wọn wọ bí. tẹ́rí Gumi tí wọ́n ti gbé yẹn Gumi tí wọ́n ti gbé yẹn. Gumi ní ìfọwọ́ vice president ti Nàìjíríà náà ṣe tẹ́rọ̀ wọ́n tiẹ̀ kọ́kọ́ gbé ná tẹ́rí Gumi tí wọ́n ti gbé lẹ̀ báyìí tó ti òun tó tọ̀ sí kìíní. tẹ̀tí máa wà bẹ́ẹ̀ o agbódegbò náà. gbogbo wọn wà bẹ́ẹ̀ gbogbo wọn ló wà bẹ́ẹ̀. ṣẹ́ni gbogbo ìta ń sọ ni pé wọ́n ń bọ̀ ṣẹ́ni ogun ti bẹ̀rẹ̀ rẹ́ dì ogun ti bẹ̀rẹ̀ rẹ́ dì ìyàwó mi á níbọn àwọn ọmọ mi á níbọn màá níbọn honestly a máa máa. ẹ mọ̀ kọ́ ni wọ́n náà sọ fún yín. ṣẹ́rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà lọ sìn ó ti di do or die o nǹkan tá à ń sá fún tí gbogbo ẹ fi wọ́n sì dé bẹ́ẹ̀ náà nìyí. ok wo church tí wọ́n lọ ìkíni ó dé Jésù òfin protect wọn níbi tó fẹ́ pa wọ́n. ogun ẹ lọ jẹ ewédú ẹ lọ jẹ àmàlà. ṣé yìí ní pé wọ́n yálé bí wọ́n ti bọ̀ ìjà. màmá ẹ mẹ́jà kúrò tanra wa jẹ wọ́n ti wà nílẹ̀ Yorùbá wọ́n ti ṣe tán àti máa ṣiṣẹ́ wọ́n ti ń ṣiṣẹ́ ṣebí à ń sọ pé okay nọ́ọ̀tì ló wà kò kàn wá ṣé kò ti kàn ń sìn. àwọn ìwé ọlọ́pàá ìwọ́dẹ̀ jókòó sí ìwé aṣọ́rọ̀ ẹ̀kọ́ lórí burúkú tó kó tètè máa. ó ní kọ́ máa wà ó ò dẹ̀ lè gbé gẹ̀ẹ́ni àdá sí gbogbo ojú wọn tàbí kó ṣí gbowó lẹ̀. èèyàn mélòó ló benefit ní resources wọn pariwo. Ìgbòho ṣàánú wọn ò Ìgbòho ní òun ò kí ló dé tó fi ṣí bàbá yìí lẹ pé àwọn gangan ló ń dájà lẹ̀ àwọn àgbàgbà Yorùbá ló ń dájà lẹ̀ láti àárín Sunday Igboho àti bàbá Gani Adams. It's the truth. Méjì bá combine wọn Fúlàní ìhàn ọ̀rẹ́ ló wọ́n gé.
àdúgbò tí Sunday Igboho ń gbé ó ní bàbá mi kọ́lé sí ìgbà tí bàbá yẹn dé àdúgbò wa ṣó ti yé yín ṣèrànù kan mú ẹ. ẹ mọ kan Tinubu ọjọ́ lu ẹ̀jẹ̀ yẹn ẹ̀jẹ̀ tó ń wọ̀nyàn tó ń pa ọjọ́ lu ẹ̀jẹ̀ yẹn olórí burúkú bàbá yẹn ń pariwo ẹ jẹ́ ká dájú ilẹ̀ wa wọ́n máa jójó kó káàkiri àsìkò lẹ́ṣọ̀ dé wọ́n máa pariwo síta sọ́tọ́ sí i ṣẹ́ran náà kan sàbí ṣebí náà ti délẹ̀ Yorùbá tán sí. ṣé tẹ bá fi ọ́fíìsì ilé àbí Sunday Igboho lẹ̀ ṣé Sunday Igboho náà fẹ́ kó resources ni tó bá ń kọ́ pípọ̀ nífẹ̀ẹ́ yìí lọ́kàn lóòótọ́ nígbà wọn mọ̀ sí. US bọ́ àkó resources ní bọ́ àkó ṣé resources ló ń kó sí. ọ́fíìsì ilé àbí Sunday Igboho káwọn òbí yẹn náà fẹ́ tún kó resources ni. àná pípọ̀ ìlú ẹ̀jẹ̀ wọn tó ń pa ẹ̀ wọ́n ń lú ẹ̀jẹ̀ yẹn ni olórí burúkú ni bàbá yẹn náà wọ́n ń lú ẹ̀jẹ̀ yẹn ni àwọn Fúlàní tẹ̀sí ìyàwó tán. o ní àwọn ọmọ tiẹ̀ sínú ilé o tiẹ̀ Ọlọ́run ọmọbìnrin Tinubu ṣàìrí ilé tó rà ní US ní ọdún yìí ni ọmọ kékeré tí ó ló ti wọ 22 years of age. ṣe ní nǹkan tó ń ṣẹlẹ̀ ṣe ní ìrìn àtọ́ fi jẹ àwọn èèyàn ní Nàìjíríà àfọwọ́fọ́ àwọn ará Nàìjíríà ni ṣe ní ìpèsè táwọn náà máa jẹ nǹkan náà lọ́ máa mọ̀ ti jẹ́ pé ara wọn balẹ̀ bẹ́ẹ̀ bá tún wá rí ohun tó bá máa dìbò sí ọmọ tó lọ rán ìpara lé wọn lọ́rùn àwọn ìyá òṣì náà ló tún máa jó kiri o àwọn ìyá wèrè yìí náà ló tún máa lùlù kiri. Prince ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀ ẹ̀wọ̀n gbàtẹ́ shift jáde ẹ̀wọ̀n sọ gbàtẹ́ Sunday Igboho jáde ṣòye tí a bá wọn people interface on people ṣé ẹ̀rí bọ́n Fúlàní pẹ̀lú bó ṣe jẹ́ pé ọmọ wọn ló wà lórí oyè ẹ̀wọ̀n bọ́ ṣe sá bẹ́ẹ̀ bá face on people yẹn ò ní sá. Fúlàní yẹn sọ ni ó ní Kwara ó ní Yorùbá ti fẹ́ gbàtọ́ mọ́ àwọn lọ́wọ́ àwọn lọ gbé Buhari wá ni. tẹ́ bá face wọn ò ní sá ìkà káwọ́ gbéra ipe wọn ti fẹ́ pa wá ni àwọn oníjàní Adams àwọn bíi ti fẹ́ Kwara tán lọ́wọ́ àwọn náà lọ Buhari wá làwọn ṣe lè gírí bẹ́ẹ̀ ni ẹ̀ Fúlàní ò pé 20 million ní bẹ́ẹ̀ population bá fèsì wọn ò ní sá ni mò ń sọ ẹ jẹ́ ká fèsì wọn Fúlàní ò pé 20 million. àtọmọ wọn àtìyàwó wọn náà èyí náà dájú wọn ẹ̀mí kan jẹ̀mí kan lọ. anywhere kan bá wà ó yẹ káwọn náà máa ti gbogbo lójú wọn máa ti ìgbálẹ̀ bọ̀ nítorí ìtẹ́ni náà bá délé bá ṣẹ́ni tó bá ń nàyàn ẹ̀yìn náà lójoojúmọ́ tó ní pẹ́ ń pé ẹ sọ̀rọ̀ ẹ máa nà yín lọ lójoojúmọ́ ni. orí bíbà yìí ó ní ìkan olórí burúkú kan tó wá síbí lára wọn ni ó ní ìrìnàjò talk with emotion nípa emotion so emotion ni wọ́n fi ń sọ̀rọ̀ ìkọ̀kọ̀ òṣèlè àbí. káwọn èèyàn wá ń sìn yìí kó ń sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn ṣẹlẹ̀ sẹ́bí ẹ̀ lágbára ẹ̀. ó wà lókè ẹni tẹ́ ẹ sọ wà lókè ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹ ó wà lókè. ó ní wọ́n sọ̀rọ̀ ní ọ̀mùtara ẹ̀ kò sọ̀rọ̀ ó yẹ ọ̀mùtara ẹ̀ kò sọ̀rọ̀. ẹ mọ̀ nǹkan àwọn APC wọn ò ní emotion sọ̀rọ̀ iye olórí burúkú ló pọ̀ jù ní wọn. ẹ̀jẹ̀ àánú ojú yìí ti omi àánú ojú yìí ti wọ́ dànù bí. lómi àánú lójú. ó lè máa report ẹ jábọ́lẹ̀ tí kò bá ti sọ̀rọ̀ ó lè máa report ẹ jábọ́lẹ̀. ọ̀mùtara ẹ̀ kò sọ̀rọ̀ náà tẹ́bí wọn lọ wá sókè tó kílíkì gẹ̀ẹ́sì kí ló wá dé tó yan odi. ó lè máa report ẹ jábọ́lẹ̀ ó lè máa report ẹ jábọ́lẹ̀. ó ní wọ́n ń sọ rubbish lẹ́nu. ó ń report mi ẹ jábọ́lẹ̀ olórí burúkú ni. ó wá sókè ó lè sọ̀rọ̀ ó ní wọ́n ń sọ rubbish lẹ́nu àfi tó bá jẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ tó bá pẹ́ rubbish ni wọ́n sọ gbogbo ọmọ tó bá bí láyé ikú ẹ̀jẹ̀ gbóná tó ti rán lọ sọ́run máa ké lórí wọn ó máa ké lórí wọn ikú dàtí ni gbogbo àwọn ọmọ tó bá bí sí ayé ní agbára Ọlọ́run ó máa ké àwọn ẹ̀jẹ̀ tí ò ti wọ́n tó ní sọ́run tó ti rán yẹn ó máa ké lórí wọn. àfi tó bá jẹ́ pé ẹ bá fi máa táìpù àṣẹ tó bá jẹ́ pé ìkankan ò ṣẹlẹ̀ tó máa sọ pé ìkan ṣẹlẹ̀ nìkan ló kù àfi tó bá jẹ́ pé Fúlàní ò máa pa àwọn èèyàn kiri nílẹ̀ Odùduwà nìkan ló kù ẹnu mẹ́nu àṣẹnu mi àṣẹnu mi àṣẹ gbogbo tí èmi èwe ayé bá wílẹ̀ ní ẹ̀yìn ẹgbọ̀rún ẹgbàá lẹ́nu mi ibikíbi tó bá wù afẹ́fẹ́ kan kì í fẹ́ kó má kangi oko ọkùnrin ni ẹni obìnrin ni ẹni ọmọdé ni ẹni àgbà ni ẹ tá à ń sọ̀rọ̀ lórí ìkànnì yìí tó dẹ̀ dúró sí orí ibi tó sọ wípé nǹkan sọ irọ́ ni tó yẹ pé ó wà bí láti dìfẹ́ǹdì ihun tó ń ṣẹlẹ̀ tó sì yẹ pé irọ́ ni gbogbo ọmọ tẹ́ ẹ bá bí láyé ikú jàtijàti kú rédèrèdè ni gbogbo ọmọ yín máa kú bẹ́ẹ̀ bá bí 20 ọmọ láyé tẹ́ bá bí 30 ọmọ láyé ẹ̀ ní jèrè gbogbo ọmọ tẹ́ ẹ bí gbogbo tí mo wí lè ní ẹgbọ̀rún ẹgbàá lẹ́nu àfi o kó má sí afẹ́fẹ́ níbi tí ẹ bá wà àfi o kó má sí omi níbikíbi tí ẹ bá wà gbogbo èyí tẹ́ ẹ sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ èyí tá à ń sọ wípé ó ń ṣẹlẹ̀ yìí pé kò ṣẹlẹ̀ gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ilé ayé ẹ̀ ní jèrè gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ẹ máa rùkú wọlé ẹ máa rùkú jáde ni ìlú òyìnbó lọmọ yín wà kò kàn án ibikíbi tó lè gbé àwọn yín wà bó ọmọ yín bá wà ní igba tó bá wà ní láàrin mílíọ̀n orí àwọn ọmọ yín máa gbàbọ̀dé ìṣẹ̀dá àwọn yín máa gbàbọ̀dé ìfẹ́ àwọn yín máa gbàbọ̀dé ikú tí ò tọ́jọ́ ló máa pa gbogbo ọmọ tẹ́ ẹ bá fi ṣe ayé ó ti rí bẹ́ẹ̀ kò yí padà ohun tẹ̀mí èdè ajé bá wí lónìí ẹ̀yìn ẹgbà orúkọ ẹgbà lẹ́nu mi. ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ this is too much mi ní parọ́ fún yín mi ò lè wo fídíò yẹn mo máa ń gbọ́ látijọ́ yìí ni mi ò lè wo tètè gbogbo àwọn ìyá oníyàá ìyá mi kò ì jẹun
wo bó ṣe ń sáré èèyàn kan wá rí fídíò yẹn á máa tọrọ àlàáfíà fún Tinubu. wọ́n ti tó sójà sẹ́yìn àti lọ Nigerian soldier Air Force á ní gbogbo ẹ̀ àwọn Air Force lọ́jọ́ gbogbo wọn bí tọ́ wà mélòó làwọn pípọ̀ yìí ìṣẹ́ tó ìlú mi ló wá ń gbógun jà wá. Ọlọ́run arẹjọ dá o. ẹ jẹ́ ká dọ̀bù tí àwọn èèyàn sọ pé àwọn lè dìde fún wa àwọn èèyàn sọ pé àwọn lè dìde àwọn lè sáàbù kínní ẹ̀ẹ́dẹ̀ pa àwọn pípọ̀ ìtókè o ẹ tiẹ̀ máa bọ̀ ẹ wá hẹ́ẹ̀bù wa ẹ tún sọ pé kọ́nà wá. Bí wọn tiẹ̀ wá ṣe bá ní àwọn tiwa tó wà Nàìjíríà àwọn olóyè àwọn ọ̀nìyàn tí wọ́n fẹ́ lọ. sẹ́rí tó bá ń wá àwọn Gani Adams lọ gan ọlọ́mọ ẹ̀kọ́ lọ fi ẹ̀mí àwọn ọmọlọ́mọ ṣòfò wo mí ní ẹ̀wù ọ̀gá sójà yẹn sẹ́bà kó lélẹ̀ ni báwo Nàìjíríà military sìn àwọn Boko Haram ló kún bẹ̀. Boko Haram ní 99%. Boko Haram tó àwọn sójà Nàìjíríà Boko Haram ló kún bẹ̀ Buhari ti fix wọn síbẹ̀. Ẹ bá rí ẹnìbọ̀ tí wọ́n sọ sójà gbọ̀gbọ̀ ní láti sá lọ́wọ́ ni ní láti sá ni because kò sí assurance pé sójà gidi ni wọ́n. Ọlọ́run kó gbà wá lọ́wọ́ ìjọba Nàìjíríà Ọlọ́run kó gbà wọ́n lọ́wọ́ wọn because àwọn náà lọ dìbò kiri ní ọmọ bòwèrè tán wáyé wọn wáyé. Ṣé àti 2027 wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lọ ẹ̀dì sí ìwèrè ní tẹ̀wáyé ní wá ṣe. Ẹ mọ̀ kan tó tún wá ń dùn mí ni pé ókè Buhari kó Boko Haram sínú ọmọ military kí ló dé tí bàbá ògbọ̀n wọn yọ wọ́n kí bàbá náà náwó nínú gbogbo kan tó ń ṣẹlẹ̀. Àwọn olórí bàbá ìta náà olórí àná ń sọ gbálẹ̀ ní gbogbo ṣebí kí wọ́n fi lé Goodluck kúrò nìyẹn inú wọn ò káwọn bíbò yẹn mọ́ ni ìjọba wọn lè pàṣẹ fún wọn ti kọ́ ìbọn ní wọn lọ láti lọ fi dàrú lúwà yẹn ọ̀nà ìbọn yẹn gbà. Gbogbo tó wà lọ́wọ́ Boko Haram gbogbo tó wà lọ́wọ́ sójà Nàìjíríà sójà ń ṣe yí. Fìjìláńtì gan takabùlà lọ gbélé wọn lọ́wọ́ 10,000. Ṣẹ́tọ́ yìí 4,000 ẹ wo iye ìbọn táwọn yẹn máa ti yìn jáde. Yorùbá ní wà tí Yorùbá wá kúrò lọ́dà ńkọ́ kí nìkan kú pé ìlú yẹn kí kò sí ẹ tó lè fún ìlú yẹn tẹ mọ́lé ayé àtàyè ká gbàgbé ẹ̀. Ẹ̀yìn kan bá sọ pé ìlú kan tún tẹ lọ́dà nǹkan fúnra wa. Ṣé lóde ìgbà tí kìnìún bá wọ Èkó Èkó náà ń sáré kiri wọ́n tó mọ̀ pé wàhálà ti dì bá wọn. Ó ti wọ Èkó ìbọn kó wọn lé ni fèrè lọ́wọ́ tó ń dóde wọn kò tí wọ́n kì ní wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ kan wọ ṣọ́ọ̀ṣì ẹgbẹ́ kan ṣọ́ọ̀ṣì Èkó ló máa ń kún jù ẹgbẹ́ kan wọ ṣọ́ọ̀ṣì kan ẹ̀ mọ̀ pé àwọn èèyàn ṣe máa ń bínú ká ó ti wọ́n sì bínú pé kò ìyá fún un ṣùgbọ́n èèyàn yìí lọ bí sẹ́nẹ̀kọ̀ èèyàn yìí lọ bí sẹ́nẹ̀kọ̀ náà. Wọ́n máa sọ àwọn olórí burúkú kan náà máa jáde ẹ máa sọ pé irọ́ ọlọ́pàá irọ́ wo lọ́pàá. Ẹ wo lórí burúkú celebrity ta ni a ní Nàìjíríà ṣòye yìí ẹ wo kó jẹ́ kó rú ní kìnìún mẹ́sì ló máa represent wa náà olórí burúkú àwọn tí wọ́n ní jèrè. Látẹnujẹ ni gbogbo àwọn yẹn kò sí èèyàn kankan lára wọn àwọn yẹn ó dìgbà táwọn èèyàn bá yẹn fi òkú fọ́ wọn lórí kiri àwọn yẹn ló máa ń lò láti wá kún àwọn èèyàn tó bá di election. Ẹ máa bẹ́tò lọ. gan ni ẹ jẹ́ kí a double tap please tap kó lọ fà kí n play fídíò tí wọ́n sẹ́ndì sí wa. Ìwọ tó bá wá síbí tó bá sọ̀rọ̀ kọ̀rọ̀ bàbá Gani Adams wọ́n wá síta ń sìn tí bàbá yẹn bá lọ rà bọ́n ní ìsìn wọ́n máa ní ó lọ rà bọ́njọ́ wọ́n á ní ó lọ rà bọ́njọ́ wọn ò ní lè sọ wípé àwọn Boko Haram tá a rí nínú ṣọ́ọ̀ṣì tẹnu wọn dàbẹ́nu asín ìbọn ni wọ́n gbé dání wọnú ṣọ́ọ̀ṣì tí wọ́n dẹ̀ ń ṣe takotako nínú ìjọ wọ́n dẹ̀ ń gbé báàgì fídíò dẹ̀ ń rìkọ́dì wọn kámẹ́rà CCTV ó dẹ̀ mú wọn. Wọ́n ní Bíbélì ìjọba ilẹ̀ Amẹ́ríkà la ọ̀nà mẹ́ta kalẹ̀ láti fi gbógun ti àwọn bandits ní orílẹ̀-èdè Nàìjíríà èwo ni ẹ rò wípé ó máa pè wá nínú mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn tí a pè ní agbẹnusọ fún àwa ọmọlẹ́yìn Kristi tí wọ́n jẹ́ bàbá lókè ẹ gbọ́ ṣé agbẹnusọ ni wọ́n ní tòótọ́. Ẹ̀yin àyànfẹ́ wọ́n máa sọ wípé àwọn bandits yìí wọ́n ní ọmọ àwọn ni wọ́n ní Bíbélì fi àyè ìrònúkúwàdà kalẹ̀ ṣé nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn ohun tó ń jáde lẹ́nu wọn nísìnyí yẹn o nínú fọ́nrán yìí a máa jọ gbọ́ winiwini ọ̀rọ̀ ẹ bá mi share ẹ bá mi pín ẹjẹ́ orin jìnnà gan gbogbo àwọn àyànfẹ́ ẹjẹ́ pín ṣe rí níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé nísìn ẹ gbọ́ ó ti wá di wípé ara ọ̀rọ̀ okùn ara ọ̀rọ̀ ẹdìyẹ gbogbo àwọn tó lérò wípé kò kan àwọn nígbà kan wọ́n mà ti ń sa eré nísìn ẹ̀rù tún wá ń bà wọ́n nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń pariwo lórí ìṣekúpani yìí wọ́n ṣe bí ẹni pé kò kan àwọn rárá ẹ gbọ́ àwọn tí a fi ṣe bàbá nínú Olúwa tí wọ́n wà lókè
àwọn tí wọ́n wà lókè even àwọn ẹgbẹ́ àjọ ọmọlẹ́yìn Kristi gan CAN PFM tí wọ́n gbọ́dọ̀ jẹ́ agbẹnusọ fún onígbàgbọ́ ẹgbọ́n ṣe agbẹnusọ ni wọ́n kì í ṣe agbẹnusọ fún onígbàgbọ́ mọ́ wọ́n ti di agbẹnusọ sí àpò ẹgbẹ́ àti sí àpò ara wọn àwọn tí a tún fi ṣe bàbá nínú Olúwa tí wọ́n wà lókè